erílẹ̀-èdè Ejipiti pẹ̀lú ìyàwó rẹ̀ Sáráì àti gbogbo ìwùní rẹ̀, a sì fún lọ ìpínlẹ̀ Negebu. Lọ́ọ̀tì sì bá a lọ. Ábúráhámù di ọlọ́rọ̀ gan. Ábúráhámù ní agbo ẹran pípọ̀, fàdákà pípọ̀ àti wúrà pípọ̀. Láti ibi kan débi kan, Ábúráhámù kó ìpínlẹ̀ Negebu, a sì fún lọ ìlú Bétẹ́lì, ibi yóò ṣe ahéré rẹ̀ sí tẹ́lẹ̀ rí, àárín ìlú Bétẹ́lì àti ìlú Ai. Yóò sì jẹ́ ibi yóò ṣe pẹpẹ rẹ̀ sí tẹ́lẹ̀ rí. Ábúráhámù sì ké pe orúkọ Olúwa Ọlọ́run. Lọ́ọ̀tì yóò tọ̀ Ábúráhámù ẹ̀yìn, káyọ̀ náà ní àwọn àgùntàn, àwọn ewúrẹ́, àwọn màálù àti àwọn ahéré. Agbègbè náà sì tó wọn, yé wọn fún lè gbéjọ, nítorí péré agbo ẹran wọn pọ̀ gan, wọn sì lè jọ gbé. Áwù kan wáyé àárín àwọn dẹrandẹran Ábúráhámù àti àwọn dẹrandẹran Lọ́ọ̀tì. Ó sì jẹ́ àsìkò yí àwọn ará Kénáánì àti àwọn ará Fẹ́rísì wọ orílẹ̀-èdè náà. Ábúráhámù sọ fún Lọ́ọ̀tì péré, ẹbí kọ̀ṣọ́nà làjẹ́, mọ́ bẹ̀yẹ, kọ̀ yẹ fún ọ̀wọ́ wà àárín wọn àti àárín àwọn dẹrandẹran mi àti dẹrandẹran rẹ̀. Nítorí náà, jọ̀ká kúkú pìyà, gbogbo orílẹ̀-èdè náà wọ ọ̀fẹ́. Ọba lọ ọ̀tún, màá lọ òsì. Ọba sì lọ òsì, màá lọ ọ̀tún. Lọ́ọ̀tì sì gbójú sókè. Ó rí gbogbo àwọn ibi títẹ̀ odò Jódánì. Yé ilẹ̀ rẹ̀ tutù títí dé ìlú Soari. Yóò wọ ìpín ọgbà Olúwa Ọlọ́run, ìpín ilẹ̀ orílẹ̀-èdè Ejipiti, fún Olúwa Ọlọ́run tó ipa ìlú Sódómù àti Gòmórà rẹ̀. Lọ́ọ̀tì sì yan gbogbo ibi títẹ̀ odò Jódánì náà fúnra rẹ̀, a sì tẹ̀síwájú lọ orí ìlà oòrùn. Ẹ̀rẹ̀lì àwọn méjèèjì sì pínyà. Ábúráhámù tẹ̀dó sí orílẹ̀-èdè Kénáánì. Lọ́ọ̀tì sì tẹ̀dó sí àwọn ìlú ibi títẹ̀ odò Jódánì. Ó sì ṣe àwọn ahéré rẹ̀ títí dé ìlú Sódómù. Àwọn ará Sódómù sì jẹ́ ònìyàn burúkú, a sì ń dẹ́ṣẹ̀ lílá sí Olúwa Ọlọ́run. Ẹ̀yìn ìgbọ̀yà Ábúráhámù àti Lọ́ọ̀tì pìyà, Olúwa Ọlọ́run sọ fún Ábúráhámù péré, ìsẹ̀yìn gbé ojú rẹ̀ sókè, ọtí ibi yóò wọ̀, wọ orí àríwá, lọ gúúsù, àti orí ìlà oòrùn, lọ ìwọ̀ oòrùn, nítorí péré gbogbo orílẹ̀-èdè yóò wò yẹn, ìmọ̀ fún ìwẹ àti àwọn ọmọ ọmọ rẹ̀ títí láéláé. Màá sọ àwọn ọmọ ọmọ rẹ̀ di pípọ̀, ìpín rẹpẹ̀ ilẹ̀, a sì lílé kà wọ́n, ìpín àlékà ìrẹpẹ̀ ilẹ̀. Olúwa Ọlọ́run sì tọ́ sọ fún Ábúráhámù péré, dìde, fẹ́ẹ́ sì rí gbogbo orílẹ̀-èdè náà kọjá, nítorí péré ìwẹ nìmọ̀ fún. Ábúráhámù sì kó àwọn ahéré rẹ̀, ó sì lọ gbé ibi àwọn igi lílá Mámírè, yóò wà iye Bọ́rọ́nì. Ábúráhámù sì ṣe pẹpẹ kan síbẹ̀ fún Olúwa Ọlọ́run.